eriwo ya Àyàgbó, àyàtọ̀, eriwo. Mo kí gbogbo wa fún oríire tí Olódùmarè tó jẹ́ kó tún ṣe ojú ẹ̀mí wa. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ìbà fún akọ́dá ayé, ìbà fún àṣẹ̀dá ọ̀run, ìbà bàbá, ìbà yìí, ìbà gbogbo àràbà pátápátá, ìbà gbogbo àwọn ìyá nífá, ìbà gbogbo olódùmọ̀ ìlógún, ìbà ọmọdé àwọn, ìbà àgbà àwọn, ìbà gbogbo pátápátá, ìbà gbogbo yíyọ, olùṣèṣe ara àbàgbáyé ìbà ẹ̀rọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ọjọ́ òní. Ọdọọdún ni ó ń dùn sí kábíyèsí. Pàápàá jùlọ gbogbo àwọn ẹ̀jẹ̀ wa káàkiri àgbáláyé láti USA òṣùpá, Argentina òṣùpá, láti Republic of Ìbà àti gbogbo ìlú tẹ́ ti wá Brazil ìbà, Cuba òṣùpá yẹn o, àjọṣepọ̀ wa àtúbọ̀ máa mú ọdún tó sọ. Inú mi fi wẹ̀ nígbà tí mo kẹ́kọ̀ọ́ mọ̀lẹ́kùn náà náà. Mo sọ fún yín pé ọdún ìwé yàtọ̀, ó yẹ wá gbogbo wa ló yẹ. Tí ọjọ́ alẹ́ gbogbo wa bá lè dára, ọ̀pọ̀lọpọ̀ ọdún fáwọn máa rí. Ọjọ́ alẹ́ tèmi á dá o. Ibi tí mo ní tòde, gbogbo wa la mọ orin náà, ṣùgbọ́n mo ṣe àdàmọ́ orin náà fún àdúrà náà ni. Kábíyèsí. Títí dàárọ̀ àdúrà mi gbà lórí gbogbo yín. Bí ìbẹ̀rẹ̀ ṣe yẹ kó kábíyèsí, ó máa yẹ wá lọ. Bí Òṣùmàrè tó ṣe yẹ ojú ọ̀run, torí tó bá ti yọ báyìí, ọmọdé máa gbé ojú sókè láti wò ni, àgbàlagbà máa gbé ojú sókè láti wò ni. Kábíyèsí. Ìkà ìlú, ẹni tó ní owó nínú agbé sókè láti wò. Onínú rẹ̀ á wò ó nítorí pé ó máa tọ̀ yẹ́rẹ́yẹ́rẹ́ ní. Bí Òṣùmàrè tó ṣe yẹ ojú ọ̀run, ó máa yẹ wá ní. Bó ṣe ń yẹ wá kò ní yẹ sílẹ̀ fún wa. Ọdún Ifá tó yẹ wá lọ́dún yìí, ọdún tó kọ àkójọ jù báyìí lọ. Ọdún ìṣẹ̀ṣe Anífà lọ́jà ó kórè. Torí pé èkó ń gbà ẹ látọjọ́ ẹ náà nìyí. Èkì gbogbo láràbà pátápátá, mo kí yín. Ṣé mi ni mo jìnnà sí mi àbí ẹ̀yin lè jìnnà sí mi? Mo pè yín lórúkọ náà. Ìpàdé wa, ìjókòó wa ta máa ń ṣe á ti lé lọ́dún bí ọdún kan sọ́dún méjì tá a ti ṣe kẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ má jẹ́ kí ó máa pẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. Àléébù lè wà lọ́wọ́ tèmi náà torí sálọ sọ́tún sálọ sósì
nítorí tọ́lọ́ ẹgbẹ́ súnmọ́ òrìṣà tí ó ní ṣe. wọ́n ní ká ẹgbẹ́ súnmọ́ òrìṣà. ẹ̀yin lẹ́nu ní ẹgbẹ́ súnmọ́ mi. kábíyèsí kábíyèsí. ẹgbẹ́ kábíyèsí o. kábíyèsí o. ẹgbẹ́ súnmọ́ mi tó a fi àjọsílẹ̀ a máa ń dá torí ẹ̀fí mi ṣalága gbogbo ìjọ àràbà pátápátá àdè máa ń dájọ́ mo mọ nǹkan tá a ti dá bí ọdún bíi méjì mẹ́ta sẹ́yìn ó yẹ ká ti máa dání káwá láti ń dání kí ló dé tà ṣe lè ní ilé ìfowópamọ́ fún gbogbo Ifá bank. ẹnu ọkọ sílẹ̀ o àṣẹlẹ̀ o kábíyèsí. tó jẹ́ pé gbogbo ìjọ ẹlẹ́sìn Ifá báyìí a máa ran ara wa lọ́wọ́ kábíyèsí. ìka ọ̀dọ́gba ṣùgbọ́n lọ́wọ́ ẹ tó bá ní àgbà fún ẹni tí ò ní. kábíyèsí. káyé kó bá lẹ́kún lẹ́ẹ̀kọ́ sí àràbà òkú rere. kábíyèsí. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àràbà bá lọ ẹ ṣé o kábíyèsí ló ti o ti bá rí orí mi máa ń wú gbogbo yín pátápátá àràbà láti wòrò ṣòkì àràbà òkè àràbà ọlọ́wà tó lé tẹ́lẹ̀ àràbà ìjà ìgbọ́rúgbẹ́ náà ó já gbogbo ẹ̀ka ọ̀nà àràbà ìdágbó dà ìjọba kan wọ́n sókè. Ojúkà àbàkan méjì ni wọ́n báyìí. Àwúre ẹ bá pàdá. Wọ́n gbé ìṣẹ̀ṣe sí orí púpọ̀ olúwa máa bá mi dúró tì í. Mo kí torí pé ọ̀run gbogbo wa náà ní ìṣẹ̀ṣe gbogbo wa tá a bá gbé ga torí gbà bá ṣe gbé gbà ẹ̀ wọ́n ṣe máa bá dé o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ torí gbà tó bá ṣe gbé gbà ẹ̀ wọ́n ṣe máa bá gbé tá a bá gbé yẹ́gẹ́yẹ́gẹ́ wọ́n bá gbé yẹ́gẹ́yẹ́gẹ́ lákòótọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́gbọ́n méjì tó tún jáde ó sọ ọ́nú ẹ̀ náà tí òṣùṣù ọwọ́ tó bá parapọ̀ báyìí wọ́n máa gba ilẹ̀ máa mọ́ mo wá rọ gbogbo wa ọdún tuntun tá a bẹ̀rẹ̀ torí ọdún tuntun wa rèé o tí Ifá àgbáyé bá ti sọ̀rọ̀ ọdún tuntun abẹ́rẹ́ oníkálukú wa padà sóko òjò àárọ̀ rẹpẹtẹ tó bá ti rọ̀ dáadáa èrè oko á bẹ̀rẹ̀ sí jáde ọdún ìdúpẹ́ á wọlé ọdún Ògún nígbà tí ọjọ́ dọjọ́ ohun tí gbogbo wa tá a fi ń ṣe ilé ayé ọdún tuntun tó bẹ̀rẹ̀ abáwaláyé o ànírìnrà o ọdún yìí yàtọ̀ ìdájí ni mo rí ìyàtọ̀ gbogbo wa lára wa balẹ̀ kò tí ì dàbẹ́ ní pé àkànjú èmi kan mú ìwà ìmọ̀ kánjú ṣùgbọ́n ara mi tún sì balẹ̀ náà inú mi dùn orin tá a kọ lókè àgbọn ìrẹ̀gùn lánàá orin náà òun náà ni wọn máa fi jẹ́ kó yẹ wá lọ bó ṣe ń yẹ wá kò ní yẹ sílẹ̀ fún ọlọ́gbọ́n méjì tó jáde ẹjọ́ nítorí tọ́lọ́run ẹ jẹ́ ká dira wa mú bí òṣùṣù ọwọ́ ó jáde níbẹ̀ ẹ má fojú ta ẹnikẹ́ni dànù kò sí ẹ̀dá tó mọ ọ̀la
gbogbo àwọn ọmọ kéékèèké àwọn ọmọ kéékèèké àwọn tó máa dà lọ́la níṣẹ́jú àkàn kò sẹ́ tó mọ ọjọ́ ìkẹ́ni máa dà á ní sọ́kò tí gbogbo wa gbélé ayé wa ṣe ọlọ́run olódùmarè ajẹ́ká gbélé ayé ṣe o lákòótọ́ òkè gbogbo wa ìgbé àpò ọdún àpò ìyẹ̀bù ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀rọ ẹ bá mi ní pé igi tẹ́rẹ́ yẹ gbóòrò.